Jàǹgàlẹ̀ sọ mí o jòwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi kò ní túmọ̀ ọ̀sán ayé mi kì í fi rọrùn lò kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ. Òwúrọ̀ ayé mi kì í fi rọrùn lò ọ̀sán ayé mi jẹ́ kó nítumọ̀ kọjọ́ alẹ́ mi kí n lè fẹ̀yìntì jẹun ọmọ kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ jàǹgàlẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi. Aya mi. Ọkọ mi. Oko bàbá alálóhùn pé tí mo ṣàlàyé fún ọ pé wọ́n gbé fún mi lánàá ọ̀sáwọ̀ pé náà láyé pátá. Bẹ́ẹ̀ni ọkọ mi bẹ́ẹ̀ni. Mo fẹ́ súré tètè lọ rí yanjú rẹ̀. Ọmọ ibi ọ̀nà fún náà ní ọ̀nà ọ̀hún. Bẹ́ẹ̀ni. Dákun mo fẹ́ lédùn àbẹ̀ ọ́. Ẹyin lọmọ ń lọ ìdákun ò ní sórí ibú o. Mọ̀ ṣe wàhálà dáa. Ibà ọmọ kò tọ́ wa. Bẹ́ẹ̀ni ọkọ mi. Mi náà sì ní pẹ́ dé. Dákun. Ẹ dákun ẹ mọ̀ wá pẹ́ wá. Ó sì jẹ́ rí i. Elédùmarè ó bá sìn ọ́ lọ sí ọbọ̀. Dákun má pẹ́ o. Ọ̀dà. Ẹni tó ṣiṣẹ́ ẹni tó ṣiṣẹ́ ó yẹ kó lè jèrè iṣẹ́ ẹni tó ṣiṣẹ́ ẹni tó ṣiṣẹ́ ó yẹ kó lè jèrè iṣẹ́. Ẹlẹ́dàá mi. Aláàjì o. Arákùnrin dákun ní lọ. Kí lẹ pé? Ẹ dákun. Kí n yín lọ́wọ́ láàárọ̀ kùtùkùtù lẹ́ ń ro omi kí èrò bóyá ẹ lọ́kàn lé. Tẹ́ ẹ bá tún fi lè pè mí pẹ́rẹ́ ilé ọ̀lànà yóò gbé yín mi. Ìgbà tó yẹ pé oyún ọmọ àlè lẹ́mọ̀ gbé kí. Olórí burúkú èrò pẹ́ lọ́kàn lé ba. Àdá ọmọ. Kí ló mú ojú? Kí ló mú ọmọ mú ọmọ? Yóò lọ sí báyìí. Ọmọ rẹ̀ yóò fi yóò Àdóné o. Aya mi. Ìgbà aláàgbà lọ. Àdóné. Kí a ní ṣe lágbàlá àbí? Àdóné. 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 Mo lọmọbìnrin àgbà lọ báyìí torí ọ lálọ́ pé bóò ni tí ò sí. Ìyàwó yìí ni. Ìyàwó mi kí ló mú? Wọ́n rọ bí apàdé wọn lọ́nà òjò ńgbà tí ìyá ń bọ̀ lọ́nà òjò àti ìlú àìsí ọ̀nà ìyá àgbẹ̀. Ìyá àbíyè kan náà. Bẹ́ẹ̀ni. O sọ yín ọ̀dà fún ọmọ lọ létí ẹ. Jàǹgàlẹ̀ sọ mí o Ẹ káàsán o. jòwúrọ̀ lọ Ẹ káàsán. òwúrọ̀ ayé mi
kò ní ìtumọ̀. Àbẹ́yìn ni ọkọ arábìnrin tó rọbí lọ́wọ́. O ti rí lára mi. Ẹni sùúrù mi bò. Ọkọ arábìnrin. Ẹlẹ́dàá mi. Ó ti ẹ̀dá bá ara mo wulẹ̀ ti sọ sí. Yá wa. Ó lọ bá ń wá ìdí tó bọ́nu dáadáa. Ó yá tètè lọ wá ìdí tó bọ́nu dáadáa. Ìgbé. Kó tètè mọ bẹ́lẹ̀ dàrí. Ó já àfírà. Ọ̀dà ọ̀bọ̀. Àfírà mọ́ dúró. Ìgbé. Kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ. Ó ti ẹ̀dá bá ọ̀rẹ́ mi. Ìwọ náà gan mọ̀ ń wá lọ ilé bí mo ṣe pàdé tiẹ̀ náà yìí dáa báyìí yóò sí ọ̀rẹ́. Kọ́mọ̀ bá ṣe. Inú àwọn oko àgbàṣe tá a máa ń lọ nǹkan àwọn rí ìgbín dáadáa. Bàbá o sì lé ní ẹyọ kan àbí méjì mi. Wọ́n fẹ́ lo ìgbín ọlọ́ngbọ́n ní yàjò gan-an ní pàápàá. Wọ́n á lọ dédé pé o wá lọ pẹ́ o ti pẹ́ sí i. Alábí àárọ̀ yìí làwọn bàrà mi wá kó tó kù nílé kódà kò tó wọn gan mo kàn sàkàn kó fún wọn. Èmi ò mọ tí bá mọ̀ ni àti á ṣe é kí n yọ́lẹ̀ fún ọ ni bẹ́ẹ̀ tó ti bẹ̀ ló pọ̀ bá. Ẹyọ kan mú sí ìlú nígbà yà rẹ lọ́wọ́ àlọ́dọ̀ ya ìyá àdúgbò. Ìyá àdúgbò ọmọ orí lọ́wọ́ wà gbèjì ya. Ó mọ nǹkan bóyá kó lọ sọ́dọ̀ Àkànní ó yẹ ká Àkànní ní mo jẹ́rìí. Àkànní tó yẹ pé jọ́kẹta ni mọ́ tàbí. Àwọn ọ̀bọ̀ yọ̀ọ̀sẹ̀ lọ láàárọ̀ yìí ní àdúgbò rẹ̀. Lọ́ọ̀dọ̀ Àkànní kí ló dé tó ń dorí kodò báyìí? Àkànní ò fún ọ. Àlàbí bàbá sì jọ lọ ìlú lọ́bi tán. Wọ́n ń lọ́bi tán ni láti fojú ọ̀nà ló bá mi. Ọ̀yà mọ̀kàn Ọlọ́run sọ láyọ̀. Ó dà ìwọ́n ní tètè lọ kó lọ bá a. Máa lọ ẹ̀gbọ́n lọ́bi tán. Ọlọ́run sọ Ọlọ́run sì yọ sọ́la yọ̀. Àkànní ó ní. Wọ́n kàn kí lóde tó ń ṣe bí obìnrin tètè lọ mo ń lọ́bi kan ní àbájọ lọ ní tó gbọ́. Pẹ̀lẹ́. Ní ìbọn kankan lọ ọ̀dọ́ rẹ̀. Kálẹ̀ sọ mí o. Ìyá mi ṣẹ̀yẹ̀ sẹ́, ọmọ ìdòdó tí mi bá ń gómìnà ẹ̀rọ wa. Alábí o. Òwúrọ̀ ayé mi. Alábí o ti dé. Ìyá olóògbé ìrígbé. Fọkànbalẹ̀. Ìyàwó rẹ̀ ti bí ọkùnrin làǹtìlàǹtì. Ọmọ ẹ̀dọ́ ká mọ ìlú kú. Ẹni. Bẹ́ẹ̀ ni. Ó ti bímọ. Ó ti bímọ. Orí ìdò. Ó ti bímọ. Wàhálà ni ọjà sá. Ó ti bímọ. Ayé mi ti bímọ. Bẹ́ẹ̀ ni ó ti bímọ. Wọ́n gbàjọ́ òun wọ́n gbàyìn. Wọ́n gbàjọ́ òun wọ́n gbàyìn. Ìbí nìkan bá olùsọ̀rọ̀ ẹ̀kú. Wọ́n gbàjọ́ òun. Ṣé mo lè rí? Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. Kálẹ̀ sọ mí o jòwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi kò ní ìtumọ̀ ọ̀sán ayé mi kì í fi rọrùn lọ. Kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ. Ẹ káàbọ̀ o. Bàbá ọlọ́mọ ẹ mọ̀ kúrọ̀ lẹ̀ a sì pé wọ́n mọ̀ yìí ọlọ́wọ́ ló dá sí o ẹ̀gbọ́n ọmọ ni yóò jẹ́ o àmọ́ rí yín sí òtí nǹkan. Kọ́wọ́ bá sí èmi náà wá yìí. Tí ò sí láburú. Ẹ gbà pé ẹ fi kalẹ̀ sí. Ẹ wà ní ìdìbò lóòrùn. Ẹ má bínú bàbá ọkọ mi ẹ jókòó ráàyìn ẹ fi kalẹ̀ sí. Ẹ pẹ̀lẹ́ àsìkò yìí ni. Ìyá wa gbogbo wa la mọ̀ pé oko yóò dáa. Ó dàbí nǹkan. Ọjà ọ̀tà ibi tí èèyàn bá sì lè sùn kàn ìbẹ̀rẹ̀ lèèyàn ọjà ń pálù. Mo ti sáré sóko sáré sódò ìyá wa nǹkan wà wò pé ta lẹni tó tún lè gbà mí nínú tí ń bẹ wájú yìí. Wọ́n á rí bẹ́yìn náà ni mo pe mo á dọ̀ yín nù. Àìrú àti ìlú wa nù. Èlùbọ́ mo nílò ìyá wa. Èlùbọ́ lẹ pè báwo. Àsìkò yìí dàbí nǹkan yìí náà wo rí gbà ẹ rí ni ìgbà tẹ́wọ́ ìgbóluwa rẹ̀ ò tí ì ṣẹ́wọ́
lọ́la tó bẹ̀rẹ̀ sì ṣe jẹ́ ni oyin gbọ́dọ̀ lójú kí mo sọ pé ìrè èèyàn. ṣe yóò dà fún mi ẹ̀sìn ojú ò ní tí ẹ̀yin náà ojú ò ní tí lọ́la lálẹ́ lọ́lẹ̀ elédùà ojú ò ní tí ìgbà tẹ̀sí tó yẹ ní jẹ́ fúnra yín òṣùpá kan náà ni lẹ́yìn òṣùpá kan tí ìbá ti mówó yín wáyé tó bá wù ní ìṣètò. kò sí wàhálà ṣùgbọ́n ọjọ́ tẹ́ ẹ bá dá ẹ mọ̀ jò yẹ o. torí mi náà ẹ̀yin náà rórí igbá mi orí igbá kò tó nǹkan èmi náà rajà sórí igbá o. ẹ wá lè ṣe mí lóore kí n wá fojú olóore gùn. àmọ́ tiẹ̀ jẹ́rìí yín. ẹ ṣeun tí n bá ti délé ní ìsìn èyí nìkan ọmọ máa pò wá. àkóso ìyọnu wá fi kó àkóso ìyọnu. ẹ ṣe láwọn rí yín bá o. ẹ ṣeun ọlọ́mọjọ́ náà o. ẹ báyìí náà wà ní kó mọ. bẹ́ẹ̀ ni gèlè bí bàbá yóò ṣe rí yáyáyá ni ẹ máa bá ń kíyọ ọmọ o. ọ̀sán ayé mi jẹ́ kó nítumọ̀ kọjọ́ alẹ́ mi kí n lè fẹ̀yìntì jẹun ọmọ kálẹ̀ sán mi o ju òwúrọ̀ lọ kálẹ̀ sán mi o ju òwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi. Àlàbí kọ́ ní bọ̀ yìí. Àlàbí. wọlé àyè ẹ káwọ. ẹ kí mi ibà ló ti ń bọ̀ ṣé kẹsẹ̀ ọkọ òkè ọjọ́ tí wọ́n bá òkú ìgbọ́dọ̀ jàpá tẹ̀sẹ̀ yẹn bẹ́ẹ̀ mọ́ ibẹ̀ ló ti ń bọ̀. eré mi dáwàdà oko mi mo ti ń bọ̀. kò fẹ́ dáa fún ọ ni o ò lè tí o fi ń gbọ́rọ̀ rẹ̀ o fẹ́ jẹ́ olóòtú ikú ni ẹ bẹ̀ lọ́mọ tó bá pọ̀ gbọ́dọ̀ débi oko mọ́ ẹgbẹ́ rẹ bó jẹ́ ìṣẹ́ tó bá sọ lábẹ́ gé mo fẹ́ fi kú tó bàjẹ́ Àjàmú èmi ló la kọ́ mọ́ lórí òun dá fún bọ̀dà lára rẹ̀. èmi ló ń pàdé kọ́ òun sí é ní àbọ̀ òun sí èrè. èmi ni kémi ọmọ dòkò mi mọ́ kókó tó bá bá mi pé fún mi. bàbá rẹ wo ẹgbẹ́ rẹ bó jẹ́ ìgbọ́gbò kẹ́kọ̀ọ́ bá ti sọ̀rọ̀ ẹ̀ àṣegbé ni jẹ́ kí etí ọ̀ lálẹ́ tó bá fẹ́ẹ́ ru òkú rẹ wálé látòkò. kì í ṣe irú ẹ Àjàmú èmi ló ta láyà. bẹ́ẹ̀ mo sọ fún ọ kì í ṣe irú ẹ. wo kiri wo máa ṣe mẹ́wàá máa ṣe 400 máa ṣe 300. ìtí pàdé gbàgbà rẹ ó ṣe kò sí. lọ́nà èmi mo sọ bẹ́ẹ̀ fún. lọ́nà èmi mo sọ bẹ́ẹ̀ ó fún. yá òkè kówó lẹ̀ tó iná ọ̀rọ̀ mi wo nǹkan tí bàbá fi ju ọmọ lọ mo fẹ́ fi hàn tó o bá lu ọjọ́ méje lórílẹ̀ àlàyé kò lọ́ máa lò. tẹ́lẹ̀ bá lọ́jọ́ méje. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. bàbá la kú bàbá rẹ kò sí ní tí ó fi. bí kò wá lọ́nà kò ní bí tàkùté ni kò sì ní dá fún ọ. wọ́n Alábí o Alábí tí bá tó já pátá ẹsẹ̀ rẹ lóko òkú rẹ lẹ́jà ta o. bàbá la kú bàbá rẹ kò sí ní tí ó fi mi ṣe. bí kò wá lọ́nà kò ní bí tàkùté ni ó kú láàrin mi àti ẹ. Àjàmú wọ́n tó bá kíje lórílẹ̀ yìí kó pè mí ní ọmọ àlè. lẹ́nu rẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. lẹ́nu rẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àjàmú bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. igúnnugún ṣe igúnnugún pa lórí ni o akaramọ̀gọ́ sí ọyọ gẹ̀gẹ̀ lọ́rùn agbára rẹ ká dùn àwọn ìjọsọ yọ̀wọ́ lórí sarasari tí àwọn olóbi yọ kẹrẹ láàrin èmi rẹ bá a bá jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà nínú kí ṣòkòtò ọ̀wọ́n rìn àbí kọ́ ya ìkọ́sẹ̀lẹ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fún. Jálẹ̀ sọ mí o jòwúrọ̀ lọ òwúrọ̀ ayé. Ẹ̀rẹ̀ ìbàjẹ́ ó sì lè. àbí arákùnrin ọmọkùnrin sọ̀lá tá a pàdé lókè odò bàbá òní lọ́la ń tọ́jú rẹ̀ wẹ́rẹ́ torí ẹ̀kẹ́rẹ́ yìí rí ọ̀sán. ṣeun ọ̀rẹ́ mi bá fi sọ láàmì lẹ̀. àbúrò ìkẹrẹ kí ni òun. àbúrò rí ìkómọ òjò tó ṣẹnu àbáwá yìí. mímu náà tó ń bẹ. orí kó dùn gángan kan sí i. ó kàn án dẹ́gbọ́n. orí pé kò tí ì sí irú ìnáwó tí wọ́n ṣe nínú àbáwá yìí tó irú ìnáwó òdò. ìmọ̀ ọgbà bẹ́ẹ̀ mi náà ṣe ń wò níwọ̀n ṣe ń wò àwọn dúró ná gbogbo ló ti ní orí iná gbàjẹ́ pé lórí burúkú wọn ti gbọ́mọ wọn mọ wọn ọ̀rọ̀ mẹ́yẹ kẹ́tọ́ lọ́wọ́ wá bù wọ́n wá ní wọ́n mú ṣe. ó pariwo náà ni. ọ̀rẹ́ mi tó pọ̀ ní kò pọ̀. ẹnu rẹ̀ yìí hàn mo ti pọ̀ ọ̀rẹ́ mi. mo wí tó pọ̀. ó jẹ́ kí ló jùlọ lẹ́rẹ̀ẹ́ mọ́ parọ́ mo jẹran tó sábẹ́ kọ́ mọ́ wọn èmi tí mo gbọ́n. àmọ́ lálẹ́ mi bú èmi àti sọlá lájọ jẹ́. èmi ò sí ẹ̀dẹ́ni tí mi ò bá jẹ́ èmi nìkan mo yá dá wọnú ilé mo yọ kọ́rọ́ wọnú ìyẹ̀wù mo yá jẹ́ tán mo yá sílẹ̀kùn. ìyá mi ò bú ìyá mi jẹ́ bẹ́ẹ̀ mo jẹ́rìí rẹ̀. Jálẹ̀ sọ mí o jòwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi. ṣé ẹ mọ̀ pé tí bàbá bá kú bàbá náà ni wọ́n kú. bẹ́ẹ̀ ni ó pa mi. ẹ̀yin náà lẹ́sìn tó ní ìbọ̀ àwọn aládẹ́ẹ̀dì ìrìn ọ̀pá mi. olórí ẹbí ẹjọ́ ẹ̀gbọ́n mi Àjàmú ni mo wá fi sùn ní òkú. Àjàmú. bẹ́ẹ̀ èmi ló dé. ẹ̀sìn ní ọ̀dà kí ẹ̀gbọ́n mi Àjàmú kán máa sọ fún mi pé oko tí wọ́n pín fún
èmi ń tọ́jẹ́ ogún tọ̀dọ̀ mi oko òkè odò tó wà níbi ọbẹ̀ ọlọ́run safárà mo bá ń to kóbọ̀ nírọ̀lẹ́ àná mo bá pàdé bọ̀dá mi Àjàmú pé kí ló ṣẹlẹ̀ bọ̀dá mi Àjàmú bá ní èmi pẹ́pẹ́sẹ́ o èmi ò gbọ́dọ̀ dé orí ilẹ̀ mọ́. èmi Àjàmú kí tẹ́yìn wa rò wọ́wọ́ lọ́bẹ̀. bóyá tẹ́ ẹ bá rí wọn tẹ́ ẹ bá bí wọn ó ṣe é ṣe kó ṣàlàyé fún yín torí ọ̀rọ̀ rẹ̀ tiẹ̀ lápọ̀nlé mọ́. Àjàmú. bẹ́ẹ̀ ni. níjọ́ wo l'Àjàmú abẹ̀rẹ̀ gbogbo kátikàti òun ó ní tiẹ̀ wọ́n náà ní tiẹ̀. ó sùn mí o ó sùn mí o. Àlàbí ẹ sọ̀rọ̀ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ mọ́ jà o. nítorí tẹ̀ wá bí bébúdù bẹ́ẹ̀ tó bí bébúdù ní ọ̀rọ̀ rẹ̀ lórí ẹbí kí Àjàmú pé kọ́kọ́ yọ bọ̀dá sọnù ní oko rẹ̀ Àjàmú mọ́ sọ fún mi pé tèmi bá dé ní oko tó ju tèmi bá rí ké mọ́ rẹ̀ tó ti gbàgbé pákó èlé mẹ́lẹ̀. L'Àjàmú náà olórí ẹbí. tó ó tó ń tọ̀ yín sì dán ọ lójú. bẹ́ẹ̀ bá pè jókòó n ò ní sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀. Àjàmú. kó tó di wípé ẹ lọ máa bókú Àjàmú lẹ́bàá àlà olójú wọn ṣàlàyé fún yín o torí tó bá délẹ̀ yọ kàn yín olórí ẹbí. ọdẹ akẹgbẹ́ tẹ bá sọ̀rọ̀ o. ìbá sọ. ẹ wá bá sọ o. ìbá sọ. ọgbọ́n o kọ̀gbọ́n o ẹni bá ní kí láṣẹ láṣẹ hàn ọ̀rọ̀ mi ò dùn bá lọ. ẹ pè é níbi títí gbọ́ ẹ bá sọ. ẹ sáté sùúrù ń pè é ń bá sọ. Ọlọ́run mọ̀ gbà wá lọ́wọ́ àwọn ọmọdé yìí. níjọ́ òkè la wá kún pọ̀ òun tẹ̀ tí a ń sọ di yẹ́rin mọ́ra yín lọ́wọ́ báyìí. ọ̀sán ayé mi kì í fi rọrùn lọ kálẹ̀ sọ mí ò ju òwúrọ̀ lọ. ó gbé ìṣèbọdè ìyá ọ̀dọ́ bọdè àti òsì lé ní owó gan lórí bú ìyá ọ̀dọ́ kájà fọwọ́ sí kàmílò. iye lélùbọ. ẹ pẹ̀lẹ́ o ẹ káàsán. ẹ lẹ ẹ pẹ̀lẹ́ ẹ kú kí ló dé owó mi dà mo bí ọ léèrè àbí kí ló dé wọn bá ní fata kíkan ya ni. iye lélùbọ ṣé ni mo ti bẹ̀yìn. ní kíni ẹ̀dá ọbẹ̀ mi àwọn èlèmí lọ ń kẹ́lùbọ́ àbí àwọn èèmọ̀ lọ ń kẹ́lùbọ́ fún ìdókòtà ẹbí gan sọ́mọ̀ ò ti fẹ́ mọ́ rìn kí ló yẹ ẹ bá jẹ́ mi jẹ́ ni àtiwọ́ àtọkọ rẹ ẹ gbàgbé lùbọ́ ẹ dáwọ́ padà fún mi. iye lélùbọ. kí ni o. ẹ dákun ẹ mọ bínú. ní kí ni. bàbá Òjó ti jáde lọ látàárọ̀ àfún yín lówó. kò ní dé bọ̀rọ̀ tó o bá dáná fún kò ní délé bó ń jẹ. èmi ò ní ìrajà fẹ́fẹ́ ṣe mí ní olórí ibú bíi ti yín ni. ẹ mọ bínú sí. ọba mi sọ̀rọ̀ olórí burúkú o má kì mí kíkí ó sí. ọ̀rẹ́ nù. èpè pọ̀. kí ni mélòó mo tí ì sẹ́ fún ọ. ó lọ sí i. ìgbà táwọn pẹ́ lágbá kí lẹ wá sọ̀ mí fún. èmi ni mo gèlè ìyá bàbá wa tán mo wọ̀. wọn lọkọ̀rọ̀ olóró rẹ̀ kí ló dé olóbùkú ó tún gùntè àbí bẹ́ẹ̀ kọ́ aláìní kókó sẹ́ ọkùnlẹ̀kùnlẹ̀ olórí ibú kan fún mi kí n má rówó mi rànlẹ́ ó ní bí ṣe wá ya bọ̀ ọ́ ó fi kúnlẹ̀ pàyà láyé. jàngálẹ̀ sọ mí ò jòwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi ṣàwọn onígbàgbọ́ wípé lọ́jọ́ kan tó yóò jà sọpẹ́. ọ̀sán ayé mi kì í fi rọrùn lọ. àṣegbèsè ìlúbọ nágbà kan èsè kó mọ òjò gbogbo ara àbàní èmi náà sì jẹ́ ìlúbọ lórí burúkú ìlúbọ nǹkan ò dá kò yẹ kó fún yẹlẹ ìlúbọ nǹkan rárá àdó òsìwò gbogbo àbàní ó. òwúrọ̀ ayé mi kì í fi rọrùn lọ ọ̀sán ayé mi. ẹ̀yin ọmọdé yìí ẹbí wa ò ní dàrú. Àjàmú kókó ohun tí mo yẹ pè pàdé yìí ni pé àbúrò rẹ̀ Àlàbí òun ló mẹ́jọ wá tó fẹjọ́ sùn. Àjàmú ọ̀rọ̀ yóò sì sí lẹ́yìn rẹ̀ kò sí lórí rẹ̀. àbúrò rẹ̀ Àlàbí òun ló mẹ́jọ wá. ó ló wí pé ogún òun tó wà ní ìsàlẹ̀ odò ìyún ilẹ̀ kékeré kan tó súnmọ́dò pẹ́ẹ́pẹ́rẹ́. ó ló pé kóun mọ̀ débi dúkìá òun tí èmi ò sì rò pé yóò ṣeé ṣe bẹ́ẹ̀. ogún òun àbògún tí bàbá wa fi ilẹ̀ tẹ́lẹ̀ tí ẹgbọ̀n lórí tiẹ̀. ní sùúrù ẹgbọ̀n tí. ẹ sáà ní sùúrù ẹ méjèèjì. bẹ́ẹ̀ ṣe pé ogún lọ́jọ́ kò tẹ́ mi lọ́rùn gbogbo ẹ̀ ni mo fẹ́ gbà. bẹ́ẹ̀ ṣe pé kò tẹ́ mi lọ́rùn. Àjàmú bẹ́ẹ̀ ṣe pé kò ṣe kíni kò tẹ́ mi lọ́rùn kẹ́tí mo fẹ́ mo sọ. olórí ẹbí kẹ́tí mo fẹ́. lórí ìjókòó yín ní ti ń ṣe báyìí. Àjàmú jókòó. kò bẹ́ẹ̀ dáa fún ọ ni lórí ìjókòó Àjàmú. èmi Àjàmú kí ló ṣe. níbo. jẹ́ni Àjàmú. kí ló ṣe. ṣáájú mi náà lẹ́gbẹ̀ẹ́ àmọ́. kò sí kankan tí kò ní. olórí ẹbí ojú yín mo ti o. a ní ẹ jókòó. ojú yín ni mo ti o. ṣé bí wọ́n ti olórí ẹbí bàbá ló tó kù. ẹ jókòó.
òun èyí tí ìtúbà òun. ṣé bẹ́ẹ̀ mi làkọ́ bí èmi sì lẹ́gbẹ́ rẹ̀ kò forí balẹ̀ fún mi ni. Àjàmú. tí ò bá ti fọ́ síbi ọwọ́ ń gbé wà á kàn nínú yọ. ẹyẹ àfihàn àfihàn pé ìyàwó ni. Àjàmú. Ṣé pẹ̀lẹ́. kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. èmi mo sọ bẹ́ẹ̀ fún. Ẹ̀yin ó mọ̀ sí. kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ mọ̀ dẹ̀ tó. olóyè ẹbí Ẹjọ́. olóyè ẹbí. Ẹ fi kalẹ̀. bàbá tù sẹ́ńtì èlò lọ́gà lọ́ mi. Àjàmú. sẹ́ńtì èlò lọ́gà lọ́ mi. ṣé ẹ ti lẹ́ni tẹ́ ẹ máa sọ̀rọ̀. Ó gbọ́dọ̀ lọ́fà. ṣé ẹ lẹ́ni tẹ́ ẹ máa sọ̀rọ̀. èmi àti ẹ nínú lẹ́yìn wo àjọ fà tí ọ̀dọ̀ tó ra wọn bẹ́ẹ̀ lọ́dọ̀. Àlàbí. olóyè ẹbí. Àlàbí. ẹ má pè mí pé wèrè. Ẹ ṣe sùúrù. ẹgbẹ́ ni ẹ̀ ń bá wí tí òdùn ògbọ́. Ẹ ní sùúrù. ẹ̀yin gan fúnra yín ẹ ti kú tẹ́ dànù. Ọlọ́mọ ìgbà wá nílé o. Ọmọ ìjà ọmọ yìí dàdílé irú. Ó láti wá bomi ẹ̀rọ gírí tó wà nílẹ̀ yìí báyìí. kò ní túmọ̀ ọ̀sán ayé mi kì í fi rọrùn lọ kálẹ̀ sọ mí o. bàbá mi àwọn bẹ́ẹ̀ mi ṣé kò sí bàbá ilé ni àwọn bẹ́ẹ̀ mi ẹ̀rọ bàbá èmi ni. bàbá kò sí ìrẹ̀kẹ̀ mi nìkan mo wà Àjàmú bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo kọ́ mi bọ́ọ̀lù àtòkè iná kan ń jó mi lábẹ́ aṣọ ni èmi àti àbúrò mi látọ̀ lẹ́sì kọ̀ọ̀kan sí àwa lókè odò tí mo wà lè nírú yín ní mo sàn kí mọ̀ mú kíkan. bàbá mi ẹ̀dá gbóná Àjàmú gbó. bí n bá fẹ́ gbọ́ yé dáadáa àbúrò rẹ̀ Àlàbí bẹ́ẹ̀ ni ń bọ́ lórí lórí ilẹ̀ bàbá rẹ̀ bẹ́ẹ̀ ni bí gbóná sọ́dọ̀ ẹ̀tọ́ kú lámì ẹ̀yìn dákun ẹ̀ tí wọ́n lọ fẹ́ jẹ́ ká ṣe bàbá mo fẹ́ kẹ́ ẹ̀ bá wọn. pàdánù kọ́kọ́ lórí àlàyé yìí kó lọ́ mọ̀ báwọn jẹ̀kuru ẹ̀bọ̀ ya lọ́rùn. wọ́n délé kú ọ̀wá wọ́ ògùnkú kiri ṣé rírà ni àdínlá ìṣó ògùnkú lẹ̀ wọ́n lọ rí fọkàn ara rẹ̀ balẹ̀. ó ti nà bàbá àwọn àlàyé ṣe kí yóò kú wá jáṣẹ́ kú tòǹtò gbóró. yóò kú wá kú tẹ̀sẹ̀ kú tòǹtì bọ̀lọ̀bọ̀lọ̀ lọ. ọjọ́ yìí rẹ̀ ó ṣe kí ni ebi wọn ni Àjàmú bàbá mo rí ọ náà bá padà wá yọ tó bá ti kú obìnrin yóò bù. mo rí i náà. ọ̀rọ̀ bí ikú ìpínlẹ̀ ni. òwúrọ̀ ayé mi kì í fi rọrùn lọ ó gbélé gan. ayé mi jẹ́ kó nítumọ̀ kọjọ́ alẹ́ mi kí n lè fẹ̀yìntì. àbúrò wa rí nǹkan ni ọ̀rẹ́ mi àmọ̀ pé kò dé ń dọ̀ sí nǹkan kan àti ìnáwó àwọn òjò tá à ń sọ pé wọ́n náwó náírà àṣà dáhùn ègbọ́ rẹ̀. ẹbí sọ ó sọ fájò ké lọ́jọ́ sí pé. ó ìbò làlàbí ti fẹ́ rówó níbo ló ti fẹ́ rádúró owó ọ̀sẹ̀ ìbò mo ṣe mọ̀ ní. jáde sí ọ̀rẹ́ mi. ìwọ́n mi ló kúrán mi sẹ́. mo bá ń gbọ́ yín gbowó mi lọ́wọ́ ọ̀rẹ́ mi ní ṣe kíní. ọ̀gá lè pè mí. ni mo lẹ tí mo ra gbọ̀nà mo gbọ́. àwọn gbowó mo bá ní. wọ́n lè pè mí ọ̀rẹ́ mi. ó sì ti dùn mí gbọ̀n. etí mo ṣe tí ọ̀dà mi gbogbo ọ̀rọ̀ yìí nù mo bá lẹ tí mọ́gàn ló kú jẹ́rìí ni mo gbọ́ dáadáa. ọ̀wọ́ bá bọ́ jọlé ìyàwó ló bá ń tẹ̀lé lórí tó bá ń àlàáfíà. mo farabalẹ̀ gbọ́ràn dáadáa ní òun wọ́n sì ẹ̀sìn. ẹbí ti sọ fún mọ́sẹ̀sì yìí. èdùkú àwọn ọ̀dà èdùkú àwọn ọ̀dà ilé ìjọba bí àmọ́ ní àwọn. èmi jẹ́ ń bẹ̀. oṣù bí èdùkú àwọn ọ̀dà. wọ́n náwó mi náà wọ́n àṣàwìn ìdókè. àwọn ilé wọ́n fi wọ́n sí. ọkọ̀ náà ti bàjẹ́. wẹ̀ sí gidi ló yẹ́rì wà ní gbọ́ èpè. ọkọ̀ ti bàjẹ́. ètí mo wá sí tí ò dá ní pé sọ fún ọ. ó dún tó fẹ́ lọ dirun ni. jáde máa lọ dirun. kò sí ọ̀rẹ́ mi kò sí ọ̀rẹ́ mi. èmi ti mọ̀ fún mọ́sẹ̀sì. àbúrò olú onílé wo a máa wo márò ó máa kún ọ̀la yèyé kàárè ọlọ́wọ́ ilẹ̀ yèyé dé ibi gbogbo lọ́nà ládé kojú o ibi gbogbo lọ́nà kì í dúró mi ibi gbogbo lọ́nà ẹ̀kú ọmọdé o ọ̀làdé kojú dé o dáadáa ló wà lọ sí ọjọ́ mo ní wá yọjú kí wá fi dúró ẹ̀jẹ̀ ìgbà wa. ìyá ẹ má bínú báwo bá kì í fún ni ìyá máa kì báwo náà ni ẹ bá fọwọ́ bá. àmọ́ sì yọnu. inú mi ló ti gbá wù mí ẹgbà ẹ sábẹ́rẹ̀. o ṣe mo dúpẹ́ o. ẹ ṣeun mo kàn ní kí n wá fẹ̀mí ìmoore hàn náà ni mo tún níbo mi sì mo tó fẹ́ sáré dé ẹ sì ń lójú èdè tí mo ní lọ. sùúrù ti lọ ní sùúrù ó ní nǹkan tí mo gbọ́
bẹ́ẹ̀ ni. ó dà ní gbọ́. má bá yàn jà má bá yàn jà bùtùbù lọ wọ́n dàbọ̀ gbẹ́jà pọ̀ lójú má bá wọn jà. bẹ́ẹ̀ ni. ìyóò ní pé kí n ṣera mi lómi jẹ́ẹ́jẹ́. bẹ́ẹ̀ ni yẹn ní. ẹlẹ́ẹ̀kejì ọmọ tẹ́ ẹ bí o àkàndá ọmọ ni o ẹ rí dájú pé ẹ tọ́jú rẹ̀ ẹ ṣètọ́jú rẹ̀ dáadáa torí ọmọ lèèyàn fi ń ṣiṣẹ́ o ẹ tọ́jú ọmọ dáadáa. ìyá ẹ ṣe ṣe bí òjò bá rẹ. òjò bẹ́ẹ̀ lọ. ẹ kúkú fẹ́ kan màtẹ́lẹ̀ náà pé èmi yìí báyà jẹ́jẹ́ mi mo máa ń lọ. ọ̀rọ̀ jàre àlàbírè ọ̀tọ̀ọ̀tọ̀ ní àpapọ̀ ẹ ṣe mo dúpẹ́ ṣe bí òjò bá lọ. òjò bẹ́ẹ̀ lọ. ọ̀dà náà n ó mú un sí ọwọ́ àlàáfíà mi. mo fi jẹ. n ó tún máa rí yín. n ó tún máa rí yín. ó dà mo dúpẹ́ o. ó ṣe mo dúpẹ́ o. Adúnní. Bàbá Òjó. Ní Òjó. Yàrá ilẹ̀ wà. Ẹ pẹ̀lẹ́. Mo fẹ́ sáré dóko. Ní sáré lọ yìí parí iṣẹ́ àǹtá àbíjì. Ká lè rí owó àwọn elérìbọ̀ yọjú. Ìrìn pẹ́ dé nìsí. Ẹ má pẹ́ o. Wọ́n sì ń sọ pé Ọjà. Jàngálẹ̀ sọ mí o, jòwúrọ̀ lọ, òwúrọ̀ ayé mi kò ní túmọ̀. Ọ̀sán ayé mi kì í fi rọrùn lò. Kálẹ̀ sọ mí o, ju òwúrọ̀ lọ. Òwúrọ̀ ayé mi kì í fi rọrùn lò. Ọ̀sán ayé mi jẹ́ kó nítumọ̀. Kọjọ́ alẹ́ mi kí n lè fẹ̀yìntì jẹun ọmọ. Kálẹ̀ sọ mí o, ju òwúrọ̀ lọ. Jàngálẹ̀ sọ mí o, ju òwúrọ̀ lọ. Òwúrọ̀ ayé mi kò nítumọ̀. mo dára. Ẹ̀dá níbẹ̀ lóko ẹgbà mi ó. Ilé yá. Ẹ̀dá níbẹ̀ lóko. Ẹgbà mi ó. Ó ti rẹ èmi o ẹgbẹ rò pé mi lè tẹ̀yàn kan mọ́ lónìí o. sórí bó ṣe rí lára rẹ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló rí lára tèmi náà ládùúrú iṣẹ́ tá a ti ṣe látàárọ̀ kékeré náà ló kù káyé ṣèṣe kí ata bá ti jẹṣu tán ká lọ sí ọwọ́ kékeré tó kù torí àní padà sí bí lọ́la o. Iṣu náà là ń jẹ lára tàárọ̀ kó o tún pọ́njẹ wá fún wa. àwẹ̀ sórí ọ̀rọ̀ òrí bó ti rún Yorùbá ló bọ̀ wọ́n ní iṣẹ́ là á ṣe ká tó jàre iṣẹ́ ẹni tí ó bá sì jẹ inú àpáta kò gbúdọ̀ wẹ́nu àáké múra ká ṣe kí tá bá ṣe jẹṣu tán báyìí káyé tè lọ kò mọ yòókù ni o. Ó dá bàbá mo ti gbọ́. tá n bàbá rẹ só ya wèrè só gbùmí ládàá lórí ni kí ló ń fẹ́ dìde lélẹ̀. ẹ gbà mí o ọkọ náà mẹ́ni arúgbó máa pọ̀. Dáná arúgbó yẹn pọ̀ gan. Bàbá kí ló sọ yìí? Ejò bàbá
Nítorí kí n má bàa jìyà ni mo ṣe ta májìá lọ́fà. pẹ̀lẹ́pẹ̀lẹ́. láì mọ̀ pé májìá tí mo ta lọ́fà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bá a ṣe mójútó ọmọ tó wà nílẹ̀ ó ní kókó báyìí. Ó ní kókó ó ṣe pàtàkì. Ó ti lọ. Ẹni ṣe sùúrù. Gbogbo alọ́jọ kan. Àbí o. Akú àtẹ̀mọ́ra. Má fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Olórí ẹbí Àdùnní dọwọ́ yìí o. Ìṣe wa tọ́jú rẹ̀. Àrùn kan ní fọwọ́ àbọ̀ ọ̀dá. Ara ní fàbọ̀ sí o. Kò sẹ́ni tó dùn mọ́nú. Ẹni bá nírú ilé ìdùn mọ́. Ó dọ̀ lọ mọ́kọ rẹ̀ àbọ̀mọ rẹ̀ kó fún un lọ́rùn pa. Ó dùn mí. Ayé mi ńlá ni. Ó mọ̀ kàn ní o. Ó sì kìlọ̀ fún Àlàbí. Àlàbí àjọṣọ́ bá Kìlọ̀ fún tó. Bá ṣe sùúrù pa tó. Mo ti gbọ́. Mo ti gbọ́ Jòwúrọ̀ lọ, òwúrọ̀ ayé mi. Ẹ gbára yìí lẹ́ni. Àníká tó pa. Báyẹ̀kẹ́. Ó ṣe yìí ti jẹ́. Àlàbí àbúrò mi ti máa rán kúrò báyìí. Yóò ti dọ̀rọ̀ alákejì. Mo gbé fún yín o. Ó ti gbèkúrú jẹ lẹ́rẹ̀ bọ̀lá mo dúpẹ́ bàbá. Nígbà wọn lọ́jọ́ kìíní àná. Tí mo ní ọlọ́run fọ́ kára rẹ̀ báyìí pé ilé ìkúlẹ̀ wà yìí níbi tó ti ń jẹ́ wá. Àjọ mò ń fọ́ ni. Àmọ́ ní ìsìn bàbá. Kò sí ìjọ tí ń jẹ́ pọ̀ mọ́. Gbogbo gbóhùn báyìí ó ti di tèmi nìkan. Àjàmú. Ẹ gbádùn mi bí ilé ìtòtò wa sì yìí. Bó o ní bí olórí ẹbí kankan tá a lè sáré pa. Kò sọ lórí ẹbí kankan bí kankan mọ̀ èmi nìkan ló kù. Lẹ́yìn ọba àlú, lẹ́yìn tí ọba àlú bá fẹ́ dẹ mọ́. Àpòpá ọ̀kadì. Èmi mọ̀ tí ẹ bẹ́ẹ̀, eré tó wá fún mi yìí, mo dúpẹ́ o. Yàrá máa rìn kan ọmọ yẹn fandafanda sórí. Ṣé kankan bá wá rú ọ lójú? Àbọ̀ ọ̀pẹ kankan. Ìyìn ní òògùn kankan. Ní lọ́gùn kankan bàbá. Lẹ́yìn kẹ́ ẹ máa jókòó báyìí. Kò sí kankan tó bá rú mi lójú. Bàbá ẹ fẹ̀yìntì báyìí kẹ́ ẹ máa jẹun mo rí yín náà. Àjàmú ilé tó ṣe náà ní dùn tọ́ba tó wá ti fi ká máa pààyàn ní ìpín ìgbéyàwó àwọn ọmọ pa tí kò fà fún ewu gọ̀bọ̀ ọmọ ewu gọ̀bọ̀ ilé ọmọ yìí dà. Ó sì wà òkè. Ṣùgbọ́n dóná ọ̀rẹ́ mi. Torí gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ bí wọ́n bá ń bọ́ sọ́kọ́ mọ́ gbọ́. Ibi tá à ń lọ yìí ṣégeṣe pa afẹ́ lọ wú lọ tá lọ tẹ́ bọ̀. Àní tẹ̀ ọmọ yẹn ó dáa tí má fi hàn. Mo mọ ọmọ tó ń sọ ọ̀sẹ̀ bó ti júwe rẹ̀ fún mi lẹ́ẹ̀kan. Àmọ́ ọmọ yìí ètè mi ṣe ń gbé yìí ṣégeṣe ọmọ ẹlẹ́kẹ̀ èbú. Ọmọ ìjọba bàbá wa débẹ̀ yá lọ. Ṣé o torí yí mi sìn. Kò sí wàhálà yá lọ. Nígbà tí sọ pé kò ní ṣe yá lọ. Òun náà kọ́ yìí. Òun náà ni. Àríkẹ́. Àmọ̀ fún ọjọ́ mẹ́fà. Ìwọ ni mo mọ̀ wáyé àmọ̀ fún ọjọ́ mẹ́fà. Yọ kan pẹ̀lú sí ọ̀sìn. Tí mo fẹ́ bọ̀ sọ tòní. Mo fẹ́ fi ọ̀sẹ̀ aya mi ni. Ọ̀kárí ọ̀rẹ́ mi. Yóò dáa fún ọ. Ó torí etí ọ̀pọ̀. Mo ti ń sọ láti ẹjọ́. Mo ti ń wọ̀ ipò ọmọ aládùúgbò àyíká mi ọ.
wọ́n wá ní kí wọ́n á tà ní ẹ̀jẹ̀ ní pé ìbọn dá lọ́mọ ọmọ aládùúgbò àyíká sí ni ọ́ tí n bá sì ti pọ̀ sọ̀rọ̀ mo mọ̀ ìbò gbọ́ sí mi lẹ́nu ọmọ ìdùnnú sì ni ọ́ ẹ sọ ọmọ òsì wàhálà mo lóko mo ní àwùsá mo lóbì. àní bẹ́lẹ̀ mo mọ̀ dàárọ̀. mo fẹ́ jẹ́ kéèmì àti ẹ pátì tó ń jọ máa fẹ́ra wa mo dá lọ́mọ ọkùnrin wò mí látòkèké nílẹ̀. lẹ́yìn ọmọ kọ̀tọ́ ọmọ kọ́mọ ló kù. ẹ bá rí mi gan-an lábà gan-an mọ́ màá ní dànsákì o. ẹni bá rí ọtọ́ lóhùn orí yàn. èmi dá lọ́mọ ọkùnrin ni. èmi dá lọ́mọ ọkùnrin ni máa kọjá lọ gan mọ́ màá ní dànsákì o. bẹ́ẹ̀ fún dànsákì o. àyà wa ti fẹ́ gbà. ó ṣe hàn ọ̀rẹ́ mi yóò dáa fún ọ. ó sọ yìí. Àjọkẹ́ bẹ́lẹ̀. Àjọkẹ́ ti ẹni ìwọ náà kan ni mo bá sọ̀rọ̀ ni. díẹ̀ mẹ́tẹ́ lólóhùn líle kú. àlẹ́gbẹ́ nípa àlẹ́gbẹ́ náà. ẹgbẹ́ ìjọ rẹ̀. àlẹ́wà yìí. ìwọ ni. ẹ fẹ́ tọkùnlá ẹ fẹ́ tọ́ ikúlà ìwọ tí ẹ ò ní sẹ́yìn ò ní sẹ́. àníṣe. níṣẹ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ ni ò jẹ́ gbádùn. ọ̀rọ̀ ọ̀fẹ́ ni ò jẹ́ gbádùn ìfẹ́ ò sì ní dalẹ̀ fún yín. àtòrí tẹ́rí dàgbà lọ́wọ́ bẹ́ẹ̀ bí ọtí lé mà ní. lọ́wọ́ bẹ́ẹ̀ bí ọtí lé mà ní. mo mà ló kó lábàáwọ̀ bí yóò wá gbà fún mi mo ti fọ́ sọ ti pẹ́. torí ń tọ́ dálẹ̀ tọ́wọ́n pé mo sọ fún ọ mo ní à ń lọ tẹ́bọ̀ ní òun wọn náà mo ti mọ̀ pé ìsọ̀rọ̀ ìdí tí èèbà tó òwúrọ̀ ayé mi kò ní túmọ̀ ọ̀sán ayé mi. ọjọ́ kálẹ̀ sọ. ọjọ́ àmì ọjọ́ bá bẹ́ẹ̀ tán ṣé ká mi lóhùn. pẹ̀lú ọkọ mi bóò ni tó ti múra léèrè síwé rẹ̀ pé ẹ káre ọkọ mi yọ́yọ́yá wọ́n pẹ́ ọmọ jáwọ́ olùkọ́ rẹ̀ lọ o kò ṣe jẹ́jẹ́ o ọba yẹn jà o tó gbọ́ ọlọ́ba sìn lọ yóò sìn ọ̀bọ ojútówó rẹ o ó dàbọ̀ ó dà pẹ̀lẹ́ o ọmọ ọlá. kálẹ̀ sọ mi ò ju òwúrọ̀ lọ. Ojo mo máa ń wé Ojo what's wrong with you? Why tí o lọ sílé nígbà tí àwọn akẹgbẹ́ rẹ ti lọ sílé? Ebi ń pa mí nìṣá. Ebi ń pa ọ́? Dúró ní àwùrọ̀ yìí o tó wá sí skul kí ló jẹ? O jẹun during the break time kan kí wá ló dé tí o fi wá jókòó ka skul tó fi lọ sílé? Ìmọ̀ bí àwọn kò dáná jẹ tẹ́lẹ̀. Mo ò ní dáná fún ọ. Ó ṣe mọ́mì rẹ ni? Ọ̀dà etí ó ṣẹlẹ̀ ni wípé mo ní láti rí mọ́mì rẹ. So ti gbọ́ mo ní láti rí mọ́mì rẹ kí n ṣàlàyé fún wọn. Ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ wọ́n jẹ́ kó yẹ bóyá dìde. Èso mo ní láti rí mọ́mì rẹ. Mo bọ́lọ̀ tẹ̀lé ọ délé. òwúrọ̀ ayé mi ìfìrọ̀rùn ló. tó àǹtí mi ní ọbẹ̀ tẹ́ tọrọ ó ṣeun àbúrò mi á kúkú pẹ́ fúnra wa ó ṣeun bí mo. ẹ wá ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ èmi ò lówó tí ń fún yín o àmọ́ ọ̀rọ̀ tó juwó lọ àmọ́ àǹtí mi kí ló dé tẹ́ ẹ wá kẹsì kan láti gbà tọkọ yín tì ó tiẹ̀ ṣe wóróbo nígbà kan ni ó tiẹ̀ yẹ kẹ́ ẹ wá kẹsì ẹ kàn ń jókòó àǹtí mi ò rí yín fí o ọ̀rọ̀ lájọ́ ń sọ ẹnà tó yẹn tó yín rí fẹ́ tí bí wọ́n ṣe ń fi yín sẹ̀sìn náà tó fi yín sẹ̀sìn lóṣù ló dáa àǹtí mi arántí èmi nínú ìgbò nígbà tẹ́ bá gbá bọ́ wá lónìí tẹ́ ẹ wá lọ́la ṣé tó bá tún dọ̀tún la ṣé ẹ̀tún débì ojoojúmọ́ lẹ fẹ́ mọ̀ tọrọ ká ni kò da ilé yìí tẹ́ ń ṣe káàkiri ẹ sì ti pọ̀ ojú sì tì mí pẹ̀lú. ó ṣe àbúrò mi ó tọrọ ló kúkú bá mi sọ ó ti yé mi alátiṣe mi yóò má ti ṣàárẹ̀ ó ṣeun mo rí ọ Kálẹ̀ sọ mi ò
jòwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi kò ní túmọ̀ ọ̀sán ayé mi kì í fi rọrùn lọ. ẹ kúrò lẹ́ o. kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ. ẹ ra máa ń. ẹ pẹ̀lẹ́ o ẹ káàsán o láti kó o. èmi ni tíṣà òjò àti skul náà ni mo ti tẹ̀lé wá sí ilé. sí ò sí o. kò sí ọ̀rọ̀ kankan ó má bàa sí náà ni. Òjó wọlé lọ sí pẹ̀lú ọkọ mi kọ́ ọ bọ́ sọ́ọ́lẹ̀ o. ẹ ṣeun ọmọ ẹ káàsán. ọlọ́run jẹ́ kí sí ò sí. ẹ jèrè àwọn ohun tí mo wá rí yín fún. tí ò lè o. lọ́sàn-án ìgbà tí mo múra tèmi náà ń bọ̀ wá sí ilé mo rí wípé ńgbà tí a parí ní sùkúl lọ́sàn-án yìí gbogbo àwọn ọmọ ti lọ lé o nìkan náà ló kù mo wá wò wípé kí ló ṣẹlẹ̀ ẹni mo fi lọ bá ibi tí ó dorí kodò sí mo wá ń bi léèrè wípé kí ló dé tí ó fi dorí kodò tó ò fi lọ sí ilé olúwa jẹ́ kó yé mi wípé òun ò jẹ kankan látàárọ̀ wọ́n á sọ fún wípé kí ló dé tí o ò fi jẹun ìdí nìyẹn tí mo fi tẹ̀lé wá sílé kí n fi wá béèrè tó ṣẹlẹ̀ lọ́wọ́ yín àwọn ọmọ yìí ọjọ́ ọ̀la wa ni ó yẹ kí ẹ bọ́ náà mójútó ọmọ yìí nítorí pé ọjọ́ ọ̀la yín lọmọ yìí ẹ dákun ẹ bá mójútó. èsì mo lè kọ́ mo kún gbìyànjú tèmi ṣùgbọ́n ó gba sùúrù àárọ̀ tó ń lọ lóòótọ́ ìfọ̀mí kankan lérò pé kó bá dé o ní ti bá sì tó nǹkan lẹ ṣùgbọ́n kò sí kankan máa ṣe ń fi gbogbo ẹ̀ nílé ibì kan náà lè já sí mọ̀mọ́ aláàánú lọ́lọ́run ọlọ́run yóò pèsè fún yín ẹ má sọkún mọ́ ẹ má sọkún mọ́ ọlọ́run pèsè fún yín ṣé ẹ ti gbọ́ ẹ̀yin náà lẹ́ sì jèrè rẹ̀ lágbára náà ọ̀dà etí mo ní kí n wá rí yín fún náà nù ọ̀dà o ọlọ́run àtúntì yín náà ṣe o ẹ ṣeun ẹ ṣeun gan. jàngálẹ̀ sọ mí o jòwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi kò ní túmọ̀ ọ̀sán ayé mi kì í fi rọrùn lọ kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ. ẹ ǹlẹ́ ó lé o ẹ káàsán o yóò jó ni o. yóò jó ẹ mọ̀rọ̀ rẹ̀ jẹ́ kí nílẹ̀ jí ní náà èdè nílẹ̀ rẹ̀ ẹ kó ọ̀rọ̀ ajé kódà akínmọ́rin ló kọ̀ yìí kódà kò múra pé kí n jáde lọ rẹ̀ ẹ ṣe kó ọ̀rọ̀ ajé ẹ wo ẹ má fi ìyá ọ̀gá rẹ̀ gbé tó bá ti di èrè ilé rẹ̀ agbára náà ló máa ń gbowó rẹ̀ ẹ sì ṣàtẹ̀wé lágbára ọdún kékeré fún wá sí ìrẹ̀lẹ̀ rẹ̀ ọmọ ìgbẹ́ táwọn fún mi jẹ́ yọ̀ọ̀kan tẹ́lẹ̀ ọmọ ìbínú má ti dìbò ní ọ̀la báyìí. Ọ̀dà mọ́jọ ojú ìrọ̀lẹ́ ọ̀la lọ. ojú ìrọ̀lẹ́ ọ̀la lọ. Ọ̀dà ẹ ṣe ẹ kú ọ̀rọ̀ ajé. aya mi. Baálé wa. aya mi. Baálé mi. sọ̀rọ̀ pé àgbàlagbà ìyá àwọn àbẹ̀rẹ̀ tó dá fún wọn mọ́jọ yẹ o kò fi lójú àrùn bì ọ́. Ẹ kúkú mọ̀ pé bí wọn bá lágbẹ́kẹ̀lé wọn ò ní ragi lọ́wọ́ wọn ò sì ra àwọn rí lọ́wọ́ wọn. Bá ti dìrọ̀lẹ́ ọ̀la ó pòwó wọn fún wọn bá ti dìrọ̀lẹ́ ọ̀la bí màá lágbẹ́kẹ̀lé ní sọ bẹ́ẹ̀. lójú ọ̀bì ọ́ ọlọ́gbọ́n láti yí. Kò sí ìyọ̀nù. ọ̀dà náà yà mí mo fẹ́ dọ́dọ́ rẹ̀ lókè odò mẹ́rin sábà máa tẹ̀sí lẹ̀. Ẹ ti fẹ́ràn oúnjẹ ìjọ ẹ̀yà oúnjẹ yìí náà ni. oúnjẹ yìí náà ni àti kíní títì náà. Ọmọ yìí ṣe ló dàbọ̀. kọjọ́ alẹ́ mi. bàbá o bàbá o ẹ kọ́ ọ̀lẹ́ bàbá o ẹ lágbàṣe ìkọ́ni ọ̀dọ̀ yín náà là ń bọ̀ ọ̀dọ̀ mi bẹ́ẹ̀ ni bàbá kí lè fẹ́ àṣẹ tí kò sí. a ti parí gbogbo oko òkè odò bá àgbàdo yín náà a sì ti gbọ́ yín gbé lọlé. ẹ ti parí gbogbo ẹ pátápátá ẹ ti ṣe dáadáa tòkí odò tí mo wá fi hàn yín lẹ́gbẹ̀ẹ́ kejì ṣe ti sọnù. bàbá àti parí ẹ̀ lọ́wọ́ di kùtùkùtù. àlọ́bà yín parí rẹ̀ bàbá. tẹ̀rọ àti wá parí èyí lọ́la ẹni màá tó fún yín lówó màá gbówó pàdé yín bíbẹ̀ ẹ lọ́bẹ̀ lọ́la kẹ́yìn ti parí rẹ̀ àti tòní àti tẹ̀fẹ́sì láàárọ̀ la màá gbówó wá bá yín bíbẹ̀ ẹ bá mi ṣe dáadáa o ẹ pàdé ìgbẹ́lá ẹ má pẹ́ o ẹ má pàdé bẹ́ẹ̀ o owó ló mọ̀ pẹ́ ẹ bí jẹ́ o ẹ má gbàgbé o.
ẹni tó ṣiṣẹ́ ẹni tó ṣiṣẹ́ ó yẹ kó lè jèrè iṣẹ́ ẹni tó ṣiṣẹ́ Alábí. ẹni tó ṣiṣẹ́ Alábí. Ẹlẹ́dàá mi. Alábí kó tó ṣe yóò dá o. Ẹrù èèyàn méjì ó wá sọ ní tèmi nìkan. Alábí dìde o. Alábí dìde o. Alábí. Ẹlẹ́dàá mi. Alábí ṣe bóore mi àtọmọ rẹ. Alábí dìde o. Ẹrù èèyàn méjì wá di tẹnìkan. Dìde o. Jàngálẹ̀ sọ mí o, jòwúrọ̀ lọ. Ọkọ àti àdá yẹn ṣébi tá a ti ṣe láàrin náà lákò sí ni. Olórun òsì ìgbà tó ń sún tí mò ń jẹ ọjọjọ ìwọ kọ́ ló kọ́kọ́ sí ìjàmbá lánàá mi. Mo tó ti bẹ̀rẹ̀ nù. Wọ́n á bí mí lé. Mo tó ti bẹ̀rẹ̀ nù. Wọ́n á bí mí lé. Ṣèbí ń gbà tí màá bolo kó bá ní ó ń gbèsè mọ́. Àjọ tó ti bẹ̀rẹ̀ nù. Kí lè ń bá sábà wá ìjọ tí odò yìí ọkọ tí ó kó sí ìjàmbá láàmúlẹ̀ tó kù àbámbẹ́mù. Ṣé ìyàwó rẹ ní ọkọ mi wọlé wá títẹ̀ sọ́gbà ẹ̀mọ́ bí tẹ̀ fi sí? Ayé yín bẹ́ẹ̀ bàjẹ́ ni. Abẹ́mẹ́ bínú. Kí ni gan wà? Kí gbogbo bí fẹ́ gbà pa gbogbo lọ́hún náà àmọ̀ agídí náà lè gbà. Gbogbo ìtàn rẹ láti gbọ́. Gbogbo ìtàn rẹ pátápátá ló ti gbọ́. A ti gbọ́ ìtàn rẹ agídí ló fi jà. Ọ̀rọ̀ àdí jà fún yín. Agídí ló fi jà lọ ní ìjàlẹ̀. Agídí ìjàlẹ̀. Ọkùnrin tó ní bá kúndùn ọmọ lọ jà yìí. Jàngálẹ̀ sọ mí o, ìyá mi jòwúrọ̀ lọ. yín mi sí yín. Òwúrọ̀ ayé mi. Ẹ gbọ́ mi gbogbo àmàlà tẹ́ ẹ máa ń fún mi o. Àmọ́ èlùbọ́ tí ẹ bá ń gbé kánú ẹrù mi yìí ní ìmọ̀ ọ̀rọ̀ jẹ. Ó dáa báwọn. Sẹ́ẹ̀tì tẹ̀sí rà fún mi náà tí n bá ti déléèwé ń fi náà sí ń fi mọ̀ pé ọmọ tó kẹ́ yóò fi mọ̀ bá ń jíṣẹ́ fún yín. Ó dáa báwọn. Ṣé gbọ́ yà mí? Wá mọ tó ń ṣe o. Ọmọ tó kẹ́ ọmọ tó kẹ́ yóò dà fún ọ. Mo ti lọ léèwé. Lójó mi sì yín o. Èmi náà sọ fún yà mí pé ẹ̀yin méjèèjì lèmi náà mi sì tẹ̀ yí ẹ gbọ́ mi. Àmàlà àti lúrú tí màmí máa ṣe fún mi o. Mi sì ẹ̀. Ṣùgbọ́n èlùbọ́ tí ìyá mi bá ń fi ka bíbí èmi náà máa rò ó jẹ. Sẹ́ẹ̀tì tán sí rà fún mi náà tí bá ti dé léèwé ń fi náà sí tí bá ti fi náà sí ń wà fi pé ìwọ ọmọ bá ń sọ fún ìyá mi pé mo ti pè wọ́n. Ìyá mi pé mo pè é. Ẹ mọ kẹgbẹ́kẹgbẹ́ o. Kò sí ọ̀nà. Ẹ mọ jìnnà sí wa o. Ẹ mọ̀ pé ìyá mi fẹ́ràn yín o. Bẹ́ẹ̀ ni èmi jìnnà sí yín. Èmi náà mo wálé lẹ́kọ̀ọ̀kan. Mo wálé lẹ́kọ̀ọ̀kan. Lọ ló ń lọ yìí o. Ọ̀rọ̀ ọmọ tó ń ṣe o. Kò sí ọ̀nà ìyá mi. Ó mọ̀ pé ojú kan ẹ̀pà ojú kan èrè ni o. Bẹ́ẹ̀ ni ìyá mi. Mọ̀rú ọmọ tó ń ṣe mọ́ kẹgbẹ́kẹgbẹ́ o. Ìyá mi ẹ̀yin náà mọ̀rú ọmọ tẹni pé èmi èso níjàgídíjàgan ìyá mi kò sí ọ̀nà ìmọ̀ sí jẹ́jẹ́ nílé ìwé. Ó ṣe ọmọ tó kẹ́. Ó fọlọ́ sí ọ. Ẹ ṣe ìyá mi. Ìyá mi ẹ máa wọlé lọ. Mami ni mo bọ̀ ṣẹ́jà wùrà. Ìjẹ́ ó bá dé. Ìyá mi ẹ gbọ́ mi. Èmi gan-an mi ti ń fà ọ́. Ìyá mi. Ọ̀dọ̀ ìyá mi. Ọkọ mi. Mo fọlọ́ sí ọ. Ẹlẹ́dàá mi ó bá sìn ọ lọ. Ó sin ọkọ mi ṣe jẹ́jẹ́ mo rán ọmọ tó ń ṣe o. Ọmọ tó kẹ́ tó bá ṣe tán kó wá rí mi lé o. Ọ̀dà. Ọ̀sán ayé mi kì í fi rọrùn lọ. Òjò mi. Kálẹ̀ sọ mí o, ju òwúrọ̀ lọ.
òwúrọ̀ ayé mi ìfìrọ̀rùn lò ọ̀sán ayé mi jẹ́ kó nítumọ̀ kọjọ́ alẹ́ mi kí n lè fẹ̀yìntì jẹun ọmọ kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi kó nítumọ̀ ọ̀sán ayé mi kì í fi rọrùn lọ. Òjò kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ. ọ̀rẹ́ mi gan lónìí orí ẹ̀ ṣe gbogbo ẹgbẹ́ tí ẹ̀ kọ́ wa kò sí àkàtúndé ní ìlú èmi parọ́. wọ́n ṣe nàbọ̀ sáwàdà. ìtàwádà èdè mi kẹ̀kẹ́ ìyọ́ understand. ìwà ẹ̀dẹ̀ bí ni but ó máa padà understand the fact just calm down first okay. kí ni kí n calm down ọ̀sọ̀ ìdí mi ò. mo bínú ọkà balẹ̀ ó máa padà yí ọ̀nà ó máa yí ẹ. ṣé bí wọ́n ṣe ń kọ́ ẹ́ tí mo yé yín náà ó máa padà yí ọ̀nà dìka. Òjó village boy. Òjó ẹ̀yin ọ̀rẹ́ mi. Òjó ẹ̀yin ọ̀rẹ́ mi. Ọmọ Òjó Òjó ọmọ Òjó. Àwọn ọmọ tó ṣẹlẹ̀ ní gbogbo lẹ́jọ̀ tá gbọ́lẹ̀ kò kò yóò dáadáa. Parọ́ kò yé mi. Like ordinary like simple bó ṣe wà yìí kì í má wọrí just calm down. àwọn ẹ̀rí mọ́mọ́ tó ṣẹlẹ̀ tí yóò jẹ́ kéèké yìí pé ó máa yí torí ẹ̀ lè fi orí tí mú ẹ̀kọ́ yẹn gan ẹ̀ lè fi wá. àbí kí náà pé kí ni nínú ìkó ogun ọ̀rẹ́ dúró gbogbo gbà eléyìí fi mẹ́sẹ̀ yẹ̀yẹ́ ni ìjọsí yẹ̀yẹ́ ìjọba tó ń sọ ní wípé yóò yí ọ with time ó máa yí ọ pẹ̀lú àsìkò máa yí ọ yóò yé lọ́la ó máa yí ẹ. ẹ kọ́ mi lọ́la. afa mi lọ́ọ́ lè kọ́ bọ́ọ̀sì. ẹ̀yin ọ̀rẹ́ mi kó lè gbọ́ ẹ̀ ó yà náà. Ìwọ ló jẹ́ káwọn ọ̀rẹ́ rẹ̀ máa fi ní sílẹ̀. Ó lè sọ fún wọn pé ṣé ọ̀rẹ́ kan sọ fún wọn ṣé ìwọ náà kọ̀mọ́ lọ́mọ fọ́ mi tó sọ fún wọn. kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi kò nítumọ̀ ọ̀sán ayé mi. ọmọ tó kẹ́bù ní sálàáfíà ni ìyá mi rẹ̀ ń kọ́. ìyá mi rán mi lódò wá ní kí n yà sọ́dọ̀ yín bóyá iná lomi tẹ́ fẹ́ pọn kí n lè pa papọ̀ mọ́ omi tí ìyá mi lò ní kí n máa wọ̀n fún. yóò kú bá ń dá fún ọ èmi náà nílò omi díẹ̀ ẹ nílò omi bíi mélòó kan bóyá tó o bá pọn mi ìyá mi rẹ̀ tán. yóò dà fún ọ ṣeun ìmọ̀ àrètí rẹ o ọ̀dà ìmọ̀ àrètí rẹ o. Hello? Yes, how far? No, out. Oh, I'm still not calling. Yes. Time only left. Okay, 2 p.m., right? Okay, I'll be on my way very soon. Alright. Just try to put them on. Ìyẹn ọ̀rẹ́ mi lónìí. Hello. Ẹ̀yin náà mò ń kí. Èmi ni mo wá wájú yín. Oh, sorry. Hi. Ẹ kú jókòó. Hello. Ṣé iná ọgbà yìí lẹ́yìn náà wà? Yes, of course. Please, where are you? Nǹkan tẹ́ ń sọ ẹ sọ tí mo gbọ́ ni. Sorry. Ẹ jọ̀ọ́, ta ni yín? Òjó ló kọ mi. Okay, your name is Ojo. Ṣé kí lẹ́yìn sí mi bí? Alright, ibi báyìí ni mo wà kàwé. Ẹ̀ ń kàwé. Ẹ jẹ́ mi náà jókòó pẹ̀lú yín. Ẹ jókòó pẹ̀lú yín. Ẹ ti súnmọ́ mi jù. Don't come close to me, please. Like as well, tó bá fẹ́ jókòó sí ọ̀rẹ́ mi, like you no be close to me. Ẹ má bínú. Láti máa ṣe rábà wa ló ti ní mi là. Gbogbo wa jọ jókòó papọ̀ kódà àyà màámi gbọ́dọ̀ dáná àmàlà fún wa àti lókítà àjọjẹ papọ̀ ni. So ẹ kì í ṣe like you are not from here. Oh sorry, ẹ kì í ṣe nínú fáànù ilẹ̀ wa. Àbáyé tòrò mo ti wá sínú ọgbà yìí láti wá kàwé mi. Ìpínlẹ̀ wa ń ṣe níbi tẹ́ jókòó sí yìí. Of course I'm reading now. Bí ude.
Mo ń kàwé ni. Ìmọ̀ pé tí ń jẹ́ building nù. Ìwé náà ó wè mí náà, òye mi kò yé mi, gbogbo bá ń sọ kò yé mi. Ṣé bí ẹ lè máa pè mí náà? Mo máa kọ́ yín. I can try my best. Just take a look at. Báwa ṣe máa ń wọ lábà wa nu, ó ti mọ́ wa lá. Bẹ́ẹ̀ ṣe múra yìí kò bójú mi kò wá òkè. Kò dá báyìí. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rí ni. Fún mo tún wá sí wá rí, ẹ rí mi. Mo ọ̀sẹ̀ lọ nì, mo fi áyọ̀nù tí màmí gbé fún mi tí mo fi lọ. Ṣé ẹ brush ni? Mo fọnù. Ẹ brush ni. Bóyá irú tí mo fi sí ọyọ́ tí mo jẹ lánàá ni, mo fi irú sí ọyọ́ tí mo jẹ. N tó ṣẹlẹ̀ ni pé ṣé àlejò ọmọ sọ̀rọ̀? Ọ̀rẹ́. Like you want to be my friend. Mi ò mọ ilé òṣùgbọ́n ọ̀rẹ́ lémi sáfẹ́ ká máa jọ máa ṣe. Ẹ má bínú ojú gbà bẹ́ẹ̀ gbọ́. Wọ́n fẹ́ jẹ́ ọ̀rẹ́ mi. Ẹ̀yin. Kò lè ṣeéṣe. Dá láti bá yín sọ̀rọ̀ báwọn. Ẹ̀yin náà ẹ̀wù bẹ́ẹ̀ ṣe rí mi. Á pé tí ìmúra mi ni èmi náà máa change lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ máa sọ tí màá máa wọ̀ fún mi ni. Iná mo fi wá rí yín lọ́rẹ̀ẹ́. Màmá manage you somehow. Kò sí ọ̀nà. Bó ní ibi tẹ́ ẹ̀ ń sùn bíbí, ibi tẹ́ ẹ̀ ń sùn, tẹ́ gbalé sígbà tẹ́ wọ bíbí. My hostel mi lẹ́ ń sọ yẹn. Hòtẹ́ẹ̀lì ọmọ bíbí jẹ́ bá. Okay, mo ti understand nǹkan tó ń sọ, hostel mi lẹ́ ń sọ. Ẹ lè mú mi débẹ̀ tó bá rí ìrọ̀lẹ́ ọ̀la àbí tá bá parí àbí lónìí. Ìyẹn tí máa fi mọ ibi tọ́rẹ́ mi ń gbé ni. Mo ò gbọ́dọ̀ rí yín pọ̀ mọ́ mi. Ṣé mo jọ wèrè ni? Like rí look at your dressing. Báwa ṣe máa ń wọ lábá wa nu aṣọ yìí àbí tó kú bàbá mi ni. Ẹ̀yin náà sọ pé ní àbáyín. This place is different. Akíní bí náà fi yàtọ̀. Téèyàn kan níbẹ̀ mi yẹ̀yẹ̀ kan níbẹ̀ lábá wa ni. Actually, don't like can be talking here. I hope you call Aleko man to try. Kò sí ọ̀nà. Ṣé bí màá bá yín ní bí ní ọ̀rẹ́ ọ̀la tá a bá ti parí ẹ̀kọ́ yín nínú kíláàsì? Ìwà só kọ́ yín fún mi mọ́. Okay, my name is Zainab. Sanabu. Oh my God. Zainabu àbí? No, Zainab. Zainabu. Zainab. Ṣé Zainab? Ń padà mọ̀ dáadáa. Kí orúkọ sí? Òjò ni màá mi sọ mí. Màá mi tó kí mọ́ ni Òjò Olúkúlóyè. Àròkọ fẹ́ yẹ jẹ. Òjò sí ní ọmọ adìẹ dàgbà. Òjò wà lẹ́dọ̀ gbogbo ọmọdé lọ́pàá yẹ tán. Màá mi bá ṣe máa kí ìlú ńlá bá wa nù. Ìwà wo ìrọ̀lẹ́ ọ̀la? All right, so I expect ọmọ different people. Oh my God, stop taking look at me. You want to be my friend. Jàngálẹ̀ sọ ní o. Kú yàtọ̀ sílẹ̀ sí o. Báà mi ò ṣe iye ètò náà wà. Báà mi ẹ̀yin ní lẹ́bù gan o. Wọ́n kàn sọ̀rọ̀ yín lọ́tún ló sínú sí ni o. Àwọn ọmọ yóò bọ̀rọ̀ protest ní o. Ọmọ tó bá pa ẹni bẹ́ẹ̀. Just calm down. Olú bàbá mi. Ẹni bá dẹ mọ́, ó máa ṣe kí n tẹ̀ nígbà. Ṣé mo rí pé ìdàtọ̀ tí ó kú mi èyí ìṣòro ṣẹlẹ̀ ẹ̀ dáadọ́ Ó ṣe oríire. Ògo ní ẹ̀nà àwọn òyìnbó jẹ́. Let nobody know the garagara ọ̀gbẹ́ni. Èyí ìjọba ní abẹ́ ìdílé ọwọ́ ilé ta bàbá mi. Ọmọ ilé ẹ̀ṣọ́ ọlọ́ọ̀la ẹ̀yà bẹ àwọn máa bẹ bàbá ọ̀gá. Àpà ló ṣẹlẹ̀. Ọgbọ́n tí wọ́n rà mí. Ọya ẹ tẹ̀lé bọ̀ ẹ tẹ̀lé. Ẹ̀yin ọ̀rẹ́ mi mo kí yín o. Àwọn bẹ́ẹ̀ fún àyà ẹ̀. Ọ̀rẹ́ wa nínú ọ̀rẹ́ wa ní ká bá. Mo kí yín ní. Ọ̀rẹ́ wa ẹ̀yin ọ̀rẹ́ mi o. Ẹ bú jókòó. Ẹ dákun. Ṣé mo kí yín ní ẹ̀yin ọ̀rẹ́ mi? Àwọn bẹ́ẹ̀ pa ẹ̀ nù. O wo ojú kó ló máa fi gbá ẹ̀. Ẹ̀dọ́kọ̀ mẹ́gùn mi ń gbé fóònù mọ́mí lọ́ra fóònù fún mi mọ́mí lọ́ra fóònù fún mi Bẹ́ẹ̀rẹ̀ yìí gbẹ̀gbẹ̀. Ẹ̀dọ́kọ̀ Sáré ẹ̀yìn jẹ́rìn ẹ̀ àmì. Bàbá dísà ló bẹ̀rẹ̀ fún. Aláyé ìfẹ́ lọ sí ilé ìdájé ìjọba ṣe yẹ ìfẹ́ ẹ lọ fà ọ̀gbàrà ẹja sílà nílùú ẹ pè wèrè. Òwúrọ̀ ayé mi ìfìrọ̀rùn ló
ọ̀sán ayé mi jẹ́ kó ní. Afana Ayinde. Olóòmù kí ló wà náà? Why don't drop freestyle to say the other day? Wo freestyle yẹn mo máa drop ẹ láìpẹ́ wo. Mo máa lọ fà gan. Àwọn èèyàn jẹ freestyle yẹn wàláì. Ó wù mí bí kò ti drop ẹ ni. Àfọ̀ máa dín nǹkan kékeré ni. Mo kàn fẹ́ chí díẹ̀ ni. Àbọ̀ onírú ẹ̀ lọ́rùn gan-an. Mo fẹ́ kó lọ fà àánú ayé. Ọmọ ìyá mi ó lọ fà. Àfà wá nígbà. Tó dà wọ́n. Tó dà mọ́ mo kò tó ẹsẹ̀ dé. Àní wọ́n ti gba fóònù lọ́wọ́ mi. Wọ́n tó wá sunkún bí bọ̀lọ̀ báyìí. Àní wọ́n gba fóònù tí màmí rà fún mi. Tí màmí máa pe màmí dá wọn mọ́. Àwọn ọ̀sán dúdú báyìí ní ìfarabalẹ̀ kí ló ṣojú wa kí ló ṣojú. Ṣé kẹ́kẹ́ fún wọn sọ́bí mọ̀ ń kọjá bọ́ náà gba fún lọ́wọ́ mi. Wọ́n kàn wọ́sọ dúdú báyìí wọ́n jókòó níbi ilé ìtajà kọ́kọ́ jáde gan. Ọmọ mi ló máa ń lọ́ra fóònù fún mi fa. Ẹ̀dá kan ló bá ń gba fóònù mi dápẹ́ ṣàánú mi. Ìyá níbi ilé tán kọ́kọ́ ga níbi ẹ̀yìn bíbẹ ni wọ́n wà. Ibẹ̀ náà ti gba bọ́ọ̀lù lọ́wọ́ mi bá. Bó ti máa ń dẹ́rẹ́ àfún mi náà gbà lọ́wọ́ mi bá. Wọ́n yẹ̀ mí jẹ. Owó sí bẹ́ẹ̀ máa bá wọ́n ti wọ́n lọ bá. Àwọn olórí burúkú. Olórí burúkú ibi jẹ́ ti jókòó nípa. Ọ̀kàjọ́ kò dá. Ṣé bá jẹ pẹ́? Ó wá mú kó lọ́wọ́ yín. Bàbá mi jòkó mi wọ́n yẹ̀ mí jẹ. Ṣé bá jẹ pẹ́? Báàgì tí máa mi rà fún mi ní. Mo ti mọ̀ pé wọ́n ti máa lọ àwọn yẹ̀ mí. Àwọn bẹ́ẹ̀ máa ti wá ní fún méjì máa máa lò. Àwọn tí wọ́n ti pè mọ́ mi. Ó ti àwọn aṣiṣẹ́ fún mi fẹ̀ máa wò. Ẹ rà fún mi fún mi. Olórí burú olórí kú ọmọ àgbà bó ti máa mi rà lọ́wọ́. Farabalẹ̀ sẹ́ẹ̀. Tó lè dá àwọn yìí kú. Tó lè jẹ́ mọ́ máa jẹ́ tí kò ní máa wò. Àwọn jẹ́ tí kò ní máa wò. Jàngálẹ̀ sọ mí o, jòwúrọ̀ lọ, òwúrọ̀ ayé mi kò ní ìtumọ̀. Ọ̀sán ayé mi kì í fi rọrùn lò. Kálẹ̀ sọ mí o, ju òwúrọ̀ lọ. Ìyá mi, ọmọ tó kẹ́ òní yọ̀dà. Ìyá mi bò lẹ́ wá ń rè. Ìwọ náà mo wá lọ. Ìyá mi. Tí mo ti sọ fún yín, mo ní ẹ má dára yín láàmú. Ìgbàkigbà tẹ́ bá ti nílò mi, ẹ ránṣẹ́ pè mí. Àbí lóòrèkóòrè mo ti máa mú wa yọjú wò ní. Ọkọ mi ò ìyá mi. Kò ṣeun. Ọmọ mi ni mo fẹ́ pè é. Ṣé bọ̀dọ̀ òjò? Pẹ́ tí mo gbóhùn rẹ̀. Bọ̀dọ̀ òjò? Fún ìgbóhùn rẹ̀ láti jọ yìí. Ṣé akémi ní kíní kan bí ẹgbẹ́ bá yí wò? Dáàfọ̀ máa ń pé wo. Òjò àárò rẹ̀ sà ń sọ mí. Ìyá àgbà. Kó mọ lọ. Tán pé lẹ́ẹ̀kan sí yóò lọ. Kí wá ní sí ọmọ ìmọ̀ ìyá àgbà ọmọ kò lọ. Máa tún pè máa tún pè mọ̀pọ̀ kan mi ò balẹ̀ láti jọ yìí. Tí gbóhùn rẹ̀ wọ́n tó jọ mẹ́ta. Ẹ mọ̀ kan ìyá àgbà, èmi ò mọ̀ tún wọn pè. Nẹ́tíwọ̀kì lè mọ̀ dá lóòótọ́ nìkan ẹ mọ̀ pé ṣùkú wọn ó yàtọ̀ sí ìlú wa ń bí. Ẹja wọlé lọ kí n máa ń ṣe nǹkan tó yẹ kí n ṣe. Ẹ jẹ́ ń gbé yín ẹ ti sùn. Ṣé ẹ ti jẹun? Ọ̀rọ̀ oúnjẹ pọ̀ iná ọ̀rọ̀ oúnjẹ. Ẹ mọ̀ kó bá mi. Ẹ ṣàjà lọ. Alẹ́ jẹ́ lọ. Máàmù bá yín tún wọn pè. Nẹ́tíwọ̀kì ní. Ṣé ẹ ti gbọ́ kò sí ìtọ́ tó bẹ́ẹ̀ bá ti wọ́n lóòjọ́ sí sọ̀rọ̀ lálẹ́ àná. Ẹ mọ̀ wọ̀rí. Ẹ ṣe ẹjẹ́ lọ. Rọrùn lò. Kálẹ̀ sọ mí o, ju òwúrọ̀ lọ. Ìyá mi bẹ́ẹ̀ ṣe ń dẹ́rù bá mi. Ẹ ṣàánú mi. Ẹ wo mò ń bọ̀. Ẹ jẹ́ ìwọ̀n kan tí mo gbélé náà. Wọ́n náà tètè ó kíá. Kí àmì mi lè rí nǹkan fi síkú. Lágbára Elédùmarè, kò sí nǹkan tí ó ṣe yín. Ẹ ti gbọ́, ẹ fọkàn ara yín balẹ̀. Pẹ̀lẹ́, kò lágbára Elédùà ara yín ọ̀yà.
àṣẹ o. ìyá ọ̀tọ̀ ìyá mi yóò dùn bó fún wa ní. ìyá ọ̀sán. àwa ń bẹ̀ ọ́ kódà oúnjẹ tí mo ṣe fún wọn látòrọ̀ òun ò tí ì gba nǹkan kan lọ́wọ́ mi ìmí mo tún gbé ka náà kọ́nà elédùà kó ṣàánú mi kán lè gbélé lọ́wọ́ mi torí tàárọ̀ mo dànù ni. yóò dùn ìyá ọ̀sán. ṣé pẹ̀lẹ́ elédùn ó mọ̀ lára dá. àgbọ̀ tí mo ń sọ láàrin bí ìgbẹ̀gbẹ̀ wa lónìí òun lè ní ọmọ pípẹ́. ẹ ṣeun o mo mọ fún ní gáàsì kan láàárọ̀ àwọn tó ti bá yín gbé mi wá o agbára Ọlọ́run ilé ò bá yín láàmú o fún ara yín lẹ́fẹ̀ẹ́sẹ̀ ara yín rìn ẹjẹ bá yín gbé pamọ́. Jàngálẹ̀ sọ mí o jòwúrọ̀ lọ. kí n tó lodò ní ọjọ́ rọ̀. ọ̀sẹ̀ wọlé sí náà ni. ọmọ tó kọ́ apá àlùkò ìjà ọmọ tó kọ́ apá màmí nǹkan màmí ẹ̀rọ mà ẹ̀rọ mà ẹjọ́ ọmọ tó kẹ́kẹ́ ló ṣẹlẹ̀ apá ló ṣe màmí. ó ti máa ń gbẹ́rù wọlé mú bọ̀. màmí kí ló ṣẹlẹ̀. kọjọ́ alẹ́ mi. àlàáfíà ni. bójú yín ṣe rí yìí kò jọ pé àlàáfíà ni màmí. ọmọ tó kẹ́ màmí ojú yín yóò jọ pẹ̀lú fàìnà. bùdó jọ ṣe máa ń gbà kó. ọmọ tó kẹ́ kí ló ṣe màmí. ẹ jókòó. àlàáfíà. ọ̀rọ̀ yóò kọ́ ilé kí ló ṣẹlẹ̀. mọ́dọ̀dọ̀ mẹ́wàá ṣe ìyá àgbà o ọ̀rọ̀ pọ̀ nù rẹ̀ kọ́ bọ̀ o. ẹ wo aṣáàdúpẹ́ lọ́wọ́ elédùà pé ẹ bá yà dáadáa àti wípé gan ọ̀rọ̀ yín ó kù tí ìyá ò fi gbádùn o. wọ́n bọ̀ tí ó pe ẹ ní last week náà ò sọ anything fún mi. ilé sọ nǹkan kan fún yìí torí mo ìmọ̀ nǹkan tẹ́yìn náà fèsì níbi tẹ́ ẹ wà ìfẹ́ mọ jẹ́yìn náà láyà ni torí tẹ́yìn náà bá wà bí tẹ́ ọkàn yóò ní balẹ̀ mú sọ pé ẹ̀ ń bọ̀ wálé ẹ̀ sì lè kórin méjì bọ̀ ná. gbogbo ohun tí wọ́n ti lò báyìí. ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ìyá Ọ̀ṣun àwọn náà wá ń tọ́jú ìyá kódà ara wọn ti ṣe ẹ̀yin tẹ̀sí tún dé nísìn ara mọ́mì ti ya ẹ̀yin náà sáré mọ́ ṣe ń sọ̀rọ̀ ara wọn ti ya ó wá kù sọ́wọ́ yín. mami ẹ dàpọ̀ ìsara gírí nítorí tí wọ́n ní kí wọ́n sọ fún yín tẹ́lẹ̀ ní pé mo ti rí sẹ́. ọmọ tó kí ọmọ tó ṣẹlẹ̀ bá mi pààkì ẹ̀ wá di next week máa wà mú wọn ìmọ̀ àti màmí jọ máa lọ sékù. màmí ṣe bí màmí ṣe bí amálà wà lọ́lẹ́. bẹ́ẹ̀ ló jẹ́ wà lọ́wọ́. ọmọ tó kí náà kò bá mi bu ọbẹ̀ wá ebi ó pa mí kẹfì kan sí màmí. ìyá àgbà lè kó ìyá àgbà lè kó. wọ́n ti fún mi ní ọkọ̀ àti ibi tí mo máa gbé ẹ dàpọ̀ màmí kì í sara gbé ẹ wọlé kẹsí ẹ rẹ́sì lórí ẹ̀rọ. ṣèmi jẹ́ òsì ọkọ mi wọ́n náà dàgbà. àmì ẹran kẹsì ẹ wọlé kẹsì ẹ rẹ́sì. ikú pa abiri abiri náà kù ikú pa abiri abiri ọ̀run òjò lè wá sọ ọmọ náà ẹ kótó náà gbọ́ ẹ̀yìn wò olórí ẹbí tó wà lá sọkú yóò dùn báyìí. bàbá tí wọ́n parí fún mi náà. àbí ní sọkú yóò dùn jẹ akọ́wé ìdàgbà wálé nìsín ṣébí yóò wà púpọ̀ sí àrẹ lójú. ìyá ọgbọ̀n sápá báwọn ṣe fi mí lẹ́rẹ̀ẹ́. ìwọ ló dé lónìí kú ẹ tí wọ́n rò pé ikú yóò dòdò tó pàyà rẹ̀ àkóńbí àrẹ gbogbo. òṣèòde láti ìpalẹ̀ òkú mọ́ náà ń gbókó báyìí. kó o ṣe pé ètò wa kó àbùkù ẹ̀ sí ìyàrá lójú àbí sí ìyàrá wa súnmọ́ ẹ̀ láì sí pé òkú tó bí mọ́ ikú yóò dò ó kà mí lápọ̀ olórí ẹbí ẹ̀kú àtẹ̀mọ́ra. ìjẹ́ ìrora ké bẹ́ẹ̀ sọ fún mi náà làbò ní kí yóò dò tí mo fọ̀sán mi ṣe tó bá dọjọ́ alẹ́ jẹ́lẹ̀ jìrì iṣẹ́ ẹni ẹlẹ́ni má gbà ṣe èmi ṣe kẹ́ni ẹlẹ́ni má jíṣẹ́ ẹ̀mí o
kẹ́ni ẹlẹ́ni má kájọ iṣẹ́ mi. Tó bá dọjọ́ alẹ́ jẹ́lẹ̀ jèrè iṣẹ́. Òjò kọ́ yìí. Ṣé máa di ẹjọ́ ọmọ tó kẹ́? Kí ló ṣẹlẹ̀? Èmi ò ní. Ọmọ tó kẹ́. Ọjọ́ kan ti bàjẹ́. Kí ló bàjẹ́? Bí ọjọ́ ti jọlọ pé. Yóò tó kú dà. Ni mo ṣe tí a má jẹ́ àlọ́fà. Kí ló ṣẹlẹ̀ bá mi sọ̀rọ̀? Ìyá òjò kú. Ìyá mi kú. Ṣé mo kọ́ ni? Màmí kú. Ṣòun ló padà fàníà. Alẹ́ mi. Alẹ́ mi. Jẹ́ sọ mi jò. Ẹ mú dáadáa o. ọmọ ìdùnkẹ́ ọmọbìnrin ń wọ̀ mí lójú. Bá a ní ṣe mí. Àmọ́ tó náà yóò tó ìyá ọmọ tó jẹ. Tọ́lù sọ òun. Ìyá ń dààmú jìyà gan. Àní bí a ṣe rúgi báyìí ló tún máa dákú. Ní pọ́n mi. Ó ṣe sí sójú mi yọ̀pẹ̀ mọ́ ọ̀tọ̀ sún. Ẹni tí ó dùn ún. Àmọ́ tí bí òjò ti lé èkó ni tí bóyá kó wá mú ìyá rẹ̀. Àdọ́jọ́ tí òjò wá sí ìlú àkókò wa gbé yòówù rẹ̀ kú. Òjò náà ni òjò dé tí a ti bẹ́yìn mi tí a ti dákẹ́. Káà ìyá yóò sì tó jẹ́ ìyá ń jìyà. Ìyá ó gbìyànjú gan. Wọ́n ti tó bá níyẹn jí àwọ̀ kéré àló ti jìyà débi òpin. Ó gbà. Ó rà ó tún ní àyọkú ìyá ńlẹ̀. Tẹ́lẹ̀ tó wá jẹ́ ìyá tó ń jẹ lọ́wọ́ yóò tún jẹ́ mi. Àní mo ti ro kójọ́ kan tí mo rí àti igi wólu tí igi tó lórí tó wólu mọ́lẹ̀. Ìjọ nǹkan ni ò bá ti kú. Lẹ́yìn ìwà ti Àmọ́ bẹ́ẹ̀ mi. ìgbóná o ṣé ìbò dùkọ́ lórí ìyá rẹ̀ báyìí. Wọ́n náà rò bẹ́ẹ̀. Ó wá sẹ́mi náà lọ́kàn. Ṣé ó lè lu ìyá rẹ̀? Wọ́n lè lu yẹn. Wọ́n lè lu ìyá rẹ̀. Ó lè lu ìyá rẹ̀ fún. Ìyá ta ni? Ìyá tèmi náà fún mi. Bá mi nílò wọn gbọ́. Ọmọ dùdú kí òkú tèmi ń bẹ láàrin ní parọ́ fún. Kí ni pé mo là bí mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tó bá rí dúdú jẹ́ pupa jẹ́ ọ̀rọ̀bọ̀ jẹ́ táwọn kò dà ń gbọ́. Káwá sásọ kásọ mọ̀ jẹ̀. Bóòrùn ṣe mú wọn ètò. Abẹ́rẹ́ gbogbo àwọn bùbá mi náà ni. Púpọ̀ sọ àwọn ọmọ náà ní ògbé. Aṣọ òsì àgbẹ̀. Gbogbo àwọn bùbá mi náà ní ògbé. Aya mi, ibi aṣọ lọ wà táàárọ̀. Ibẹ̀ náà mo wo bí mo ní sáré wà àwọn ètò gbẹ kí n ká wọlé baálé mi. Tí mo fẹ́ fi nǹkan sínú kí tó mọ̀ lọ bí mo fẹ́ lọ. Ẹ ti fẹ́ràn oúnjẹ jù. O mọ̀ pé oúnjẹ mi ló fi ṣe lédè mi. Ọ̀rẹ́ mi bá ká sọ tó ń wọ́n bá yín dáná ń bá ṣe tán. Àti pé irun rẹ̀ ń àtàwọn mo ti fún olówó rẹ̀. O ò ṣe lọ́kàn. Ibi mo ti wí fún yín, mo ti fi wí mo bá dojọ́rọ̀ wọn lọ bá sọ̀kan. Ẹ̀yin dénú òjèrè. Àti pé mo ṣàkíyèsí kíní kan, ọ̀rọ̀ kan wá sí mi lọ́kàn. Ìyá tí mo tajú fún ọ, àti rí ohun tó dó mẹ́ta, àbí àìgbélé mi ni. Baálé mi ò tó lè sọ o. Tí ti gbàgbé. Èmi ti gbàgbé. Àmọ́ tẹ́ wí bó bá sì dọ̀jọ́rọ̀, wọ́n wà wọ́n lọ. Tí ti gbàgbé. Ó dá baálé mi ẹ mọ̀ pẹ́ o. Mo fẹ́ sáré jáde mọ̀ ń bọ̀. Ó dáa. Àjọkẹ́, èmi alóṣẹlẹ̀ àti ìgbà tá a ti ń bọ̀ níbi ọlọ́fọ̀ yóò dé tó kù. Mo ti ń ṣàkíyèsí rẹ̀ sí òsì tó parí bọnú báyìí. Ẹni tó mọ̀ fún wọn ti kí ẹni tó mọ̀ ti lọ ti lọ. Àwọn tó kù ní ká sọ wà wá. Tí ó bá tún ní sí nǹkan. Ládùúgbò ìyá tí ìyá ń jẹ. Ọjọ́ alẹ́ tó wáyé kó máa jẹun ọmọ tó na kó yẹ kó na sẹ́lẹ̀ kó máa jẹun ọmọ náà ló wá dùn. Ọ̀rẹ́ mi náà. Èmi ń tèmi o, kan tèmi kàn lù sí. Bóyá ìgbà àwọn olórí àwọn ìyá. Bóyá ń gbà tán ní pé ọ̀dọ̀ pọ́ǹtì tán ní kó fọmọ rẹ̀ lẹ́wọ̀n tó kọ́ sí ìdá náà ní ìṣèlú òde. Tóògùn èyí ṣàkíyèsí ẹ̀rí ní ẹni pé àjẹ́ ìyá. Àjẹ́ ń ṣe kú àtọ̀dọ̀ lọ́hùn. Ọ̀rẹ́ mi torí ọlọ́wọ́ sì bẹ̀rù elédùà. Àwọn ò sì bẹ̀rù elédùà, èmi níwọ̀n náà gbé ọrùn o. Ṣé kó dùn mí náà? Parọ́ mọ́ òkú, ó tún parọ́ mọ́. Ṣé gbogbo nísùn tí wọn náà bá parọ́ lọ́yà olórí ẹgbẹ́ kan ní ìdíje wa? Kì í ṣe kó àtọ̀dọ̀ lọ. Èmi mo
bóyá gbogbo ẹkú tí mo fún bẹ́ẹ̀ para. Gbogbo abiyamọ ni wọ́n máa ń pè tí máa ń jẹ èwo ń tiẹ̀ ìwọ ló dájẹ́ mọ́ àbí ọmọ kékeré àjẹ́. Ìwọ ń kọ́ àgbàlagbà àjẹ́. Lájẹ́ lẹ́yìn àjẹ́ ni wọ́n ló máa jẹ́. Ó ti lórúkọ kẹ̀kẹ́ tí tó pàdé rẹ̀ sí ń fò tẹ́jẹ́ yẹn ṣe sí o alájẹ́ lẹ́yìn. Ìkúrẹ́ sáà bàbá máa ń wọlé ìwọ dàbí abiyamọ ni wọ́n ń pè àjẹ́ ní ìjọba náà sí ìjọ ìdè. Báwo yẹn tó ń bá kí ló ti mú ọ̀dọ̀ ló ti yóò jó kú kí ló ti yóò jó ikú ló pa wọ́n àjẹ́ sì rí àjẹ́ ọ̀rẹ́ mi mo gbé ní fúrúkẹ́ sọ àjẹ́ ni ìyá bí ṣe fà kódà ọmọ Kasimu tó kú lókè òdùnkún ló pa bí ṣe yọná lẹ́nu ni ṣé kó mọ̀ kù yín kú lè ṣe gbọ́ ọ̀dọ̀ lọ́wọ́ mi ò lè sunkún wọ́n yìí ti sọ nínú ìpàdé wọn pé ẹni tó bá sunkún àsunkún ti fún àwọn ọ̀rọ̀ rẹ̀ ní rẹ̀. ẹ bá tó dé èdè mi sẹ́yìn àsúnwó ṣẹ̀dọ̀ wà bí ẹgbẹ́ ni dáhùn ló. Ṣé bí mi náà sáà ń gbọ́ ni? Ṣé ẹ̀yìn rẹ̀ ẹ̀yìn jú wọn pé jí wọ́n hàn nínú ojú wọn? Ṣé wọ́n bẹ́jẹ̀ lẹ́nu? Wọ́n bẹ́jẹ̀ lẹ́nu wọn. Ṣé èrè yẹ lójú wọn? Èrè yẹ lójú wọn? Bẹ́yẹ wọn pọ̀. Irúkú wo ló wà lè pa yóò gbà báyìí? Ọlọ́run elédùà tó bá dọjọ́ alẹ́ tàbí amójẹ ọmọ mú mọ̀jẹ̀ kú sí wa lọ́wọ́ ṣẹ́ Ọlọ́run ṣàánú wa o. Yóò jó. Jàngálẹ̀ sọ mí o, jòwúrọ̀ lọ, òwúrọ̀ ayé mi, ó ní túmọ̀. Ìkùmọ́ mi dán mi. Ṣé tí ó dọ̀gá? Ọmọ yẹn náà ni. Láti kékeré, láti bàtí dáàdì mi ti kú báyìí. Ọmọ ọ̀gá o. Ìwà sí táìmù ilẹ̀ kí yáyàn kú. Because táìmù tó yẹ kó máa jẹ́ oúnjẹ ọmọ náà nìyẹn. Kò sẹ́ni tí ó dùn ọ̀gá, kò sẹ́ni tí ó dùn ẹ má rò wọn. Ẹ má rò wọn ẹ dáàbò. Nǹkan tí mo kàn wá tó ń rò pé bẹ́ẹ̀ kí n kàn fi appreciate mọ̀mọ́ yẹn ni pé bẹ́ẹ̀ tó bá di ending week or next week mo kú bẹ́ẹ̀ kí n lọ sí bíbẹ̀rẹ̀ grand yẹn tó bá di next week kí n mú flower kí n lọ fi appreciate màmá yẹn pé nígbà tí mo dẹ̀ sí láyé mọ́ yẹn. Ó sì wà òkè báyẹn so ìgbà ló máa jẹ́ báyẹn. Bóyá ending week or next week ó sì dáa. Wà òkè báyìí. Ṣé ká máa lọ bí iṣẹ́ ni àbí? Àní lè lọ sí ọ́fíìsì. Jẹ́ ká padà sílé. Ká máa lọ lé báyà. Sí ọ̀nà. Ẹ má ronú wọn ọ̀gá. Sí ọ̀la. Ṣé. Òwúrọ̀ ayé mi ìfìrọ̀rùn ló, ọ̀sán ayé mi jẹ́ kó nítumọ̀, kọjọ́ alẹ́ mi kí n lè fẹ̀yìntì jẹun ọmọ. Kálẹ̀ sán mi o ju òwúrọ̀ lọ, jàngálẹ̀ sán mi o ju òwúrọ̀ lọ, òwúrọ̀ ayé mi kó nítumọ̀, ọ̀sán ayé mi ìfìrọ̀rùn ló, kálẹ̀ sán mi o. Abiyamọ gidi ní onígbà tó wà láyé gbogbo ìlàkàkà rẹ lórí gbogbo òṣìṣẹ́ wàhálà ṣùgbọ́n ó ṣe ní láàánú láti pẹ́ ẹkú jẹ́jọ́ ní gbogbo eléré tó mú ọ sọ́dọ̀ ṣùgbọ́n fún nǹkan tí mo lè ṣe mo rí wàhálà àti ìdààmú ọ̀hún nígbà tó wà láyé lónìí. Mo fi ní kí n wá fi fúláwà yìí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìyá mi àdánù. Kó o sọ wọn rí. Ẹ̀dá máa ń yin ládùúgbò àrí kí wọ́n bá wọn jẹ́.
tó ṣiṣẹ́ ẹni tó ṣiṣẹ́ ó yẹ kó lè jèrè iṣẹ́. Jàngálẹ̀ sọ mí o jòwúrọ̀ lọ òwúrọ̀ ayé mi kò nítumọ̀ ọ̀sán ayé mi kì í fi rọrùn lò kálẹ̀ sọ mí o ju òwúrọ̀ lọ.